Ifáyẹmí dìde kójó ọba àgbàjà elése dìde. Àyìndé dìde kójó ọba àgbàjà elése dìde. Bàbá wa Fáyẹmí Àyìndé ẹlẹ́bùbọn ẹ̀kú ọdún o. Bàbá wa Ifáyẹmí Àyìndé ẹlẹ́bùbọn ẹ̀kọ́ ayẹyẹ ọjọ́ bí ẹ̀yìn tọwọ́ lédè. Ọdún láàárá ta ọdún láàárọ̀ bí bọ́lọ́dún bá ń sọdún o. Pèrègùn àmọ́ máwọ̀ tuntun wá sílé ayé. Bàbá wa Fáyẹmí Àyìndé ẹ̀mọ́ bẹ ọ̀bẹ níbẹ̀ sú. Ajísọlá ṣànílé àwọn bàbá tẹ̀yìn Ajísọlá ọmọọba kẹlẹ́ ojú ogun elése Ajíbọ́rọ̀ ọba àgbàjà. Ìdàjà ń dájà mọ́ dájà nígbà àjà. Ìdàjà ń dájà mọ́ dájà nírèsélé o. Ààrẹ ẹlẹ́rìn sọpọ́jà bàbá ta àwọn ní. Ìran àgbàjà sọpọ́jà bàbá wọn ní. Elése sọpọ́jà bàbá ta àwọn ní. Kọ̀pẹ́ kò jìnnà ọjọ́ ń di lílò nígbà àjà. Ọjọ́ ń di lílò nírèsí ẹlẹ́rìn ará ẹlẹ́rìn. Ará ẹlẹ́rìn Olúdùngbé àdábáyé Ìgẹ̀dẹ̀gúdù ọba àgbàjà. Pẹ̀gán lélẹ́sẹ̀ jẹ́ ọmọ ayé bí odò. Bàbá wa Fáyẹmí ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí sí towó tọmọ. Àyìndé ọmọ ẹtù méje gbèje. Ọmọ ẹ̀kùlù mẹ́fà ẹgbẹ̀fà. Ọmọ onílù kì í fẹ́ kílù rẹ̀ ó tú o. Ọmọ mẹ́rin wá mọ̀lú Òṣogbo. Àyìndé ọ̀rẹ́ rú fìlà ọjà látàrí ọ̀bọ. Ẹlẹ́yinjú àkẹsẹ̀ ṣé bí bàbá yín ló gbé sọ̀pọ̀nà gorí ẹ̀gún ọkọ̀ Àṣàbí. Eégún mọ́jọ́ mọ́ ilẹ̀ ń yọ ọkọ̀ síjú àìdé. Àkànbí àrípa ńlá ti kú ẹ̀bà. Ifáyẹmí Àyìndé ọkọ̀ òye lọ́la o. Ifáyẹmí Àyìndé ọkọ̀ Ẹkúndayọ̀ Àpékẹ́. Àyìndé ọkọ̀ nẹ̀bí títí wọ́n mọ̀ kí ọ nígbà gbogbo ọ̀rọ̀ tí ń pa ọ́ lẹ́rìn Ọlọ́run ò ní jọ́ pa yín lẹ́kún. Bàbá mi Fáyẹmí ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ ta ikú baálẹ̀ ọ̀rọ̀. Ìgbà ilé ẹ̀yìn èléni àwo ilé ẹ̀yìn èléni èlé lóbìnrin rọ́bẹ̀ lọ́jà. Àsìkò ẹ̀yìn tí nù ihò kò ní dìbànújẹ́. Ifáyẹmí dìde